yure, esh aye yure, awo kunfun, efika sile, esa jide o balogun lorun, shakwala jade, egbodo wale, esa jide o balogun lorun, shakwala jade, egbodo wale. Ile ma oma. Adijawe woro atuwa lara adijawe elero atuwa lara dance me ma dance me o so dance me a je dance me ipu dance me a lu dance me eni awo kokun e ma jaye àwa ti lékún lọ nílẹ̀ yìí a ti ránlé àrùn lọ nílẹ̀ yìí kí ṣapẹ́lá jáde kégbodò wọlé ohun tuntun ohun ọ̀tun ní ọmọ ṣẹlẹ̀ sórílẹ̀-èdè nàìjíríà ẹ ti mọ̀ pàwọ̀ ò lè ṣe á mọ́ sọ̀rọ̀ ń pa nàìjíríà bá a ṣe wọlé sí rètí báyìí náà orí ọ̀rọ̀ nàìjíríà náà ni mo kí yín ẹ káàbọ̀ sórí ètò wa ìtòyìn nìṣọ́wọ́ yá o ṣọwọ́ yá tún léleyìí láti dayọ̀ agboola radio tv ẹ ṣeun lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà bẹ́ẹ̀ ṣe ń wọlé bẹ́ẹ̀ ṣe ń jọ ẹ̀ wá ẹ kú àbọ̀ sórí ètò ẹ mọ̀ wò pé orin èwo bàbá ló ń tájú gbé wọlé lónìí bóyá jẹ́nu ọ̀pọ̀lọpọ̀ nù wá tá a bá gbórin wá lórin awo ni tán bá gbórin wá lórin ètùtù tán bá gbórin wá lórin tó ṣe kinní kan ìgé ti ẹ̀ gbọ́rọ̀ ọnú ẹ̀ ìgé ẹ̀ gbọ́ ń tán sọ ọnú ẹ̀ ọdọ ẹgbọnà ẹgbọnà bọ ẹgbọ. ó ní gbé àbúlá ọrẹ ìrọ ọrẹ àdìwọn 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 ọjọ ẹtura olúgbọ ohun àwọ ajagun náà níwájú aláṣẹ ẹlọrun wílẹ ní tirẹ lọjọ ẹdùnmáre. kọlọ́run ọba kó mọ wí tiwa síre náà ni kí tiwa ọmọ jẹ́rè lọ́dọ̀ olùgbàlà mo ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà lóye pé tí n bá wá sórí ètò máa mọ wípé àwọn òyìnbó ti kó wa lómi ọbẹ̀ wọ́n ti fẹ́ wa búrẹ́dì kó wa lómi ọbẹ̀ lọ omi ọbẹ̀ nìkan kọ́ o ẹ̀wà tó ki pọ́pọ́pọ́ bíi múkẹ́ ẹ̀wẹ̀ òun ẹ̀wà gan-an wọ́n ti fi búrẹ́dì kó wa lọ òun ló jẹ́ bára wa ní pòsíṣàn tá a bára wa yìí o ló jẹ́ bára wa nípò tá a bára wa lórílẹ̀-èdè nàìjíríà ló jẹ́ bára wa láàrin tá a bára wa nílẹ̀ yorùbá ọ̀pọ̀lọpọ̀ ọgbà tẹ́ ẹ bá ráwọn èèyàn tán ṣiṣẹ́ bí erin tán fà lọ́tún fà lọ́sì nílùú èbó ní uk lọ́hùn-ún ní germany ní amẹ́ríkà ní south africa ẹ rí pé àwọn ọmọ yorùbá nítorí pé láti ilẹ̀ wa ká jí ká fọwọ́ wa ṣiṣẹ́ ká mú nǹkan re ni ṣùgbọ́n kí ló dé tọmọ yorùbá fi orílẹ̀-èdè nàìjíríà lẹ̀ ẹ mọ̀ wò pé kí lárákùnrin yìí sọ yìí ẹ báyìí náà ni torí pé afẹ́ orílẹ̀-èdè oòdùà afẹ́ orílẹ̀-èdè yorùbá
a wo pe ka wa na o gbe tiwa na si ni e mo pe lati ojo yi lati soro npa e tori pe pe tan ku wa po aishara kan na wa laita lai ka de la ajara kan na to ba wu o to fe kuro leyin 100 odun eh abi won lo to sele lati 1914 se to ba di 2014 o do 100 odun nu ohun lo mu yo ba tan la won se fe da duro wi wa temi wa lori eto ki pe lati wa advocate pe eja bere ogun eja bere eja a mo pe nkan ta n fa yi boyo odun marun odun mewa oni o le mo ti yoju ṣugbọn e je ka bere si ni fihan ka bere si ni so fun won pe ato da duro ki la tun fe lo lede yoruba ta ni alawon olopolo kikun alawon omowe alawon to je pe tan ba ise ero bayi alawon to je pe tan ba ise agbe alawon to je pe tan ba koyan ni nkan orisirisi be ṣugbọn gbogbo awon nkan yi won ti wa lo against awon yoruba gan won ni enu yoruba oko egbo se looto ni eyin eyan tan wo mi nle egbo ye looto enu yoruba oko enu yoruba ko a mo fe bi han pe awa na mo nkan ni wa wo pe ki lo se wo ni kan ro pe o da mo ni wo ni kan ro pe o mo kini bayi bayi se ni o la mo ro pe enu yoruba oko ti o ba si en to ba n ye alagata democracy gan o si nle aye nu o di dictatorship ni tan ba gboro le e je kan tuwo kan fe wo kan fe wo kan fe wo e je fe wo nbo eleyi opo ma wo pe ori ewo leleyi baba wa chi baba go ugba to gunde na ni o ninu si ni mo tan pe ni jaye simi ninu si ni mo tan pe jaye simi lori eleyi ti jade wa ejaye o simi ejaye o simi ejaye o ni loju eje ki yoruba eje ki yoruba o ni simi emi o ni dako eyan o won ni so pe eyan kan bayi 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 ṣugbọn edakun ejaye o simi àtàwọn orin ìbílẹ̀ báyìí náà ẹjẹ́ àmọ́ ìgbé lárugẹ tó ọba pílé rẹ̀ wọ́n á ní irú orin wo ló ń pílé yìí àwọn títí wọn ọ̀jọ́ wọn lójú can you imagine that kọ́lọ́ngọ̀ ọba ọgbà wá ní lórílẹ̀‐èdè yorùbá ẹ mọ̀ pé mo ti ń dárúkọ orílẹ̀‐èdè yorùbá bá a ṣe ń dárúkọ orílẹ̀‐èdè yorùbá òun náà láyé àmọ̀ pé nàìjíríà náà la ṣì wà ṣùgbọ́n ẹjẹ́ àmọ̀ fi dára wa lójú pé nǹkan tá ń bọ̀ lórí ẹ̀ náà ni ó lè mọ́ jọdún márùn-ún ó lè mọ́ jọdún mẹ́wàá ó lè mọ́ jogún ọdún ṣùgbọ́n nǹkan tó ń bọ̀ ni àwọn ọmọ wa ọmọ rántí pé kí ni ìwọ gbé ṣe ṣé o fẹ́ kó lè dé nàìjíríà ó dáa ṣé o fẹ́ kó lè dé yorùbá ó dáa lọ́wọ́lọ́wọ́ yìí àwa yorùbá a ní láti jẹ́ kẹ́nu wa ó kò gẹ́gẹ́ báwọn èèyàn wa yìí máa ń sọ ẹ jẹ́ ká jẹ́ kẹ́nu wa ó kò
ibi la nlo ye pe ke deyin ke pada iran yoruba na ni taran yoruba abi iran yoruba ni tara won fufulani iran yoruba na ni so secret ara won fota ni won ba die die tawo mo so nu kolohun oba ran wa lowo kolohun oba ran ogu wa lowo baba wo se tu re ba ngbo soke Oye kuloni ile ile ni bi gbogbo aye ndana furo Odi pa kun eni mi mo ti a ko le pa Nje bi aba kokun ni popo alaye ni dahun Epo awon ra won ko ma jera won lo awon ra won Apadi ni saju ifona awon ra won ma jera won lo awon ra won Ba kire ba kojo ri ara re ni pele awon ra won ma jera won lo awon ra won Eleruwa Adi toto ba topolopo eyan ba gborin ti mo gbe si Wa lorin awo ni Wa lorin Ibodisha Oriwo wa lorin Yoruba e dakun Awon oyinbo gbe kiri yo won gbe Kristeni wa won igba nkan to da lowo wa ni o Won gbe si Muslimi wa won igba nkan to da lowo wa ni Alesin ti wa won di so esin ti wa won ti so didakuda won di believe pe esin ti wa na tin payan won ti believe pe esin ti wa na tin rubo orile ede america mo wa yi o as lo mo ran nipinle kan tan pe ni Pennsylvania te ba de be te ba be lo wa awon eyan pe orile ede wo ni jesu ta nsin gan bo lo ti wa awon eyan so fun ni pe israeli ni I'm telling you awon ju tan je bi jesu won si nwa si bi ta tin ran won wa ran won kopolo e won keje re won lo bi yorubo ai wa reran wa fi eje re wa fi se rubo wa ra diye wa fi se rubo ni 2020 mo so yi o sugba wa le yoruba ati ko gbo asa wa ati ko danu omo odun melo na ni wa gbogbo le ta ngbo itan na la ngbo iye po soju wa o ko soju wa awa iba gbagbo nle aye ni aba muslimi nle aye ni aba esin ile esin esin bile aba nle aye ni bo tan je amọ ni pe esin bile oda eyi to wa ye pe tituwa ni eri fi lagbode gan Jerusalem na ko si ati ri to ma ko orun mi la si lori bayi to ko orun mi la si tin ba de e gba ko eyan ti o ti pariwo pe baba lo nta ewo lo gbe sori ṣugbọn mo gbe Jerusalem sori bayi inu awon eyan mo dun won lo born again o fa ye re fun Jesu eyan mo eyan omo Yoruba eje pada sori run wa to ba ya won so tan kiriji won so to gun kiriji won so bi ko soju temi awon baba wa na so fun wa awon eyan tu wa ko sinu iwe won so ki soni o ki soni gbo won so ke le mo bo se ri bi awon omo Yoruba egbe wa bo se ta Yoruba bo se ta won fausa bo se ta fausa to ye pe ngba to gun doju e tokun doju e won wa re bere so pe e mo pe awon Yoruba na koko awon ipon won ko ban wole awon wusa ofa na mo nta won pa o cheke yaro cheke ai o ma ta wusa o ma ta ofa Yoruba ko ban wole awon tan ti fi tan lo to leru tele tan pada wa won ru ipon wole ngba to gun bere won na pastor wa won na akona jade wai akobo awon wusa akobo awon fulani won ku lo le won wa bere pe emi ni nbe nu opa yin te na won ba ma je so pon loni mo se ngo ba ya mo so ngo ya e je gbo ni de si mo lagi orin egbara nu e egbadu bile tin dun egba wirin wirin tawon ebo nu e egba baba
ipade da naja e o ipade di October 1 ni DC ipade da October 1 ni DC DMV awon Yoruba World Congress won ti gbe jade o won ni eje lo ka lo so pa afẹ orilede Yoruba afẹ orilede Oduduwa won ni eje pade njo Thursday ni ojo Thursday October 1st 2020 ni DC ni eja pade nbe ki se protest onibon o alubon e ma ko bon dani iye protest alada alada e ma ka dada ni iye protest onigi a logi e ma ko gida ni protest abe se ni pe eyin e wa eyin e wa te ba ti wa e wi a paper pe eh a fe je omo Yoruba a fe ki Yoruba da duro eh abi te yin o ba mo e ri okan wa nko ki lo so fun wa eh titi oja lo orun ran o ti re bi anodosun oja se ti e titi oja ti lo orun to ran iye ti re bi anodosun okun ko subo le o aye da ke Leo, aye da ke ro eniyan sun eran ko sun o ewe ko sun ko gbaye lo sun o shuba kini ko sun o oyi la oyi ba o ondupi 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 kini kan be ti osun o o yi lo gbirigbirigbiri o de ndu gbirigbirigbiri kilo na e ri okan temi ti eno ni ko si wo pe to dabi okan mo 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 o mo lorun soro o riran lo sa o tun ba mi soro o riran loru ko ma si wo pe to riran mama wi pe ori eto sewo yala wa ni dayo agbo la radio tv ewo Baltimore la wa bi kale si nipinle to nje Maryland lorile ede America baba lo ta di sister studio nibe lati beam live to the world to ba yi pe ngba kokon le yin gbo wa mama wi pe ewa enu yo ba nti wa o bi le ise yi lati mo so fun wa ki la wa omo Yoruba ni yi ki la wa omo Yoruba se to seku ki la wa omo Yoruba se to se daada ki la wa omo Yoruba se ta be ka tesu waju awon kan wa si bi ka wa ma criticize o lo ta ba di te ba se daada video kan te daada te bi ma se su wa ta ri poda e mo ba gbe ta ba di te se joku die ka to na a so fun yin pe e gbianju omo Yoruba e ja se daada e wa enu Yoruba titi wa bo ni to wa pe gba akoko te yin wole re e le join wa lori awon pages lori Facebook Samis Dayo Agbola e se le ni Dayo Agbo mi jeje ya mo na se leji Dayo Agbola Radio TV e wa se ni keta o ikerin bi iru e na ni baba lo nka lori Facebook nu to ba lori Instagram wa yi o e wo Samis Agbola tabi ke wo baba lo nta e fi ha kan seyin baba lo nta yen to ba lori YouTube nko e wo Dayo Agbola TV e tun ba wa ye baba lo nta TV wo boni a ni radio app kan o ta pe ni Dayo Agbola Radio
se ri logo te n wo leyin mi yi logo te n wo ni waju yi to ko di to pe ko se ti o le ma ri e lo sori Google Play Store e ma ri be e download e lope lope ni ko ni virus ninu wallahi tallahi 24 hours e ma ma gbo wa e wa e ni Yoruba ti wa a se te ibo na o bi pe boya ti o ba ni kan la nse boda aye ti aye ti France body mushu ni wa wa sori station wa aye wa bi Christian ba be wa station wa aye wa bele bu ba be wa aye wa gbogbo e na la gba po lori station wa ṣugbọn kan je ke mo ni pe ewe ni Yoruba ti wa eto ta nse yi sowo nya ede Yoruba la nse ohun la fi bara wa soro lede Yoruba awon kan ni to ba se lebo awon eyan ma gba re mo ni eje je ka won to nje Yoruba eje ma gba igba to ba ye ka se lebo a se lebo da pe a se lede awon ebo aye lede ebo lopolopo gba ṣugbọn lowo lowo ta wa yi o awon Yoruba wa awon Yoruba ara wa la fe ta ba soro number te le pe wa si anytime na niyan o +14341042427 to ba pe e wa ni outside America te ba wa ni America e mu +1 to wa waju e yen ju lako e kan se ni 443-410-2427 e ma wo nu studio wa straight away bayi na ni yes ke e je ma gbo ni baba wa Ogunle lo eba ogo eyin lo gbode Titi Lola, Baba Lola, Weleke, Bori Yi, Ekwabo. Oluni Yi, Folari, Wadi Etu, Nishawan Yao, Ekwabo. Augustine, Ademola, Oluloye, Bori Yi, Wani Ekwetu, Eshin. Tox Johnson, Ekwabo. Bang Bade, Foluke, Mora Yina, Ekwabo. Joe Wallace, Abe, Mori Yo, Mori Agawe, Mora Yina, Mori Mori Gaje Wale, Mori Yi, Ekwabo, Sori Etu. Shawo Yana, Leto Tonda, Lawa, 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 Lati Baba Lonta, Digital Studio. Onda Yagola Radio TV, Na Lati Gajade, Deti Ni Wato Kilea, Kyoku Amade, Ten Bopo Isiwa. Daila Eugene, mo reyin na e ma de yin oyo eto sowo yana la wa o dayo agbola radio tv baba wa Ogunle ewo ewo e je ka sare wo yara kede tori pe igba ta ko mi arande won ma ti lojo un won gba lowo wa a ri nkan fi se e je ka sare lu bayi ko to di pe a se ni opo wo opo koko ja so pa le na baba lo ta foundation nibẹ lati ma gbiyanju lati fun awon eyan wa ta ri pe won ni lo ran lowo lati ma fun won lounje lati ma fun won ni iwe lati ma fun won ni ohun isere lati ma fun won laso lati ma fun won bata lati ma fun won lohun mimu lati ma fun won lowo boya eleni to wa nile iwosan ni to gbiyanju lati sanwo ile iwosan iye pe boya ni much na iye ta ba ni ati na ko lowo ti o ron jeje e ta ba ni ati na won lowo idire o ta se wa npe eyin eyan yin samo ri ilu pe e ran wa lowo baba lo ta foundation e ran wa lowo ka le ran awon eyan lowo a le fi gbogbo Nigeria a le fi gbogbo state kan a le fi gbogbo ilu kan a le fi gbogbo state ilu kan adugbo kan ba le fi gbogbo family kan oko ohun ti e ba fu wa ati ta na ba ti fun a fi ran awon eyan wa lowo abi ona la fi le tesiwaju re won ni koda iwe
we o gba gbo so pe ona wo lo le gba to fi le wo run eh to ba funyan ni nkan na ni e wa funyan ni nkan na ni eh ile na lo le gba bo run e dakun number ten wo yi na le le send si boya lo nko te fe wa eyan pe wa lori number yen boya ni oro te ba wa so npa e pe wa lori number yen e seun e seun e seun boya je nu baba lonta foundation eh baba lonta foundation incorporation nobody on ko ta ina ro pe e le fi la wa loye e da ko e la wa loye lori e wa je pe o ni owo te o fe le fu wa o ni aso te o fe le fu wa ba fu awon eyan e la wa loye lori e o fu wa se bo se lo be o do ko da ma nbe si ke le ma ranti baba wa ni ko ni ko lori bo wo re ki jo yo wo re e wo kedere tori lokan o ma o oda for sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh. Babalonta Production, the ultimate in audio vision. Babalonta Production, the ultimate in audio vision. Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, masterbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant, Rich Samis Dayo Agbola on Agbola Adedayo 68@gmail.com or visit our website www.dayoagbola.com. Telephone +1443 760 8578. Production, the ultimate in audio vision. Babalonta Production, the ultimate in audio visual. There is a company in America, everybody call it Pleasant Services. You better call them for your event planning. The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, they are wonderful. Kamati e waso tadari etu alaga iduro tabi alaga ijoko eti lo wa kwaju ma bambari betun wa ni wipe ko so nje adulawo te fe te oniri ni the Pleasant Services. Iwo sa ti pe sori number won yi +1443 634434 tabi +1443 760 8578. The Pleasant Services. Oh my god, ori e wa nibe. Hold them for the bank planning. Dayo Agbola ni baba o, ni baba o, ni baba o. Radio TV gbogbo aye, gbogbo aye, gbogbo aye. Dayo Agbola ni baba o, ni baba o, ni baba o. Radio TV gbogbo aye, gbogbo aye, gbogbo aye. Won call everywhere o, be ni mu so. Ko siru eni le yo, Dayo Agbola. Balota Radio TV. Ko segbe eni le yo, Dayo Agbola. Radio TV. Ni Party Mo Maryland, Dayo Agbola. Radio TV, Dayo Agbola. Gbogbo aye lo n gbo. Oye je na le gbo won o, Dayo Agbola Radio TV. Ko segbe nile yi e ka bo sori eto sowo nya o lati Dayo Agbola Radio TV Baltimore la fi kale si nipinle to nje Maryland lorilede America Babalonta Digital Studio lati beam live to the world lati da jade lo sharp bi oju omode lati ngbo lo clear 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 bi ara chararara e wo kila so loni oro npa Yoruba na ni ki orilede Yoruba kan gbomi nira ko lede Yoruba kan tesiwaju kole de Yoruba kan ni ohun to da kan lo ohun to da opolopo opolo lo Yoruba nlo sita e je ka lo lo so lede wa fun rara wa won so po lede Nigeria o a mo pe leyin 100 years tawon lede ba si so sipo a le pin ohun to ki Nigeria o pin o ki Yoruba ki Yoruba mo lo nlo ti won tori pe ipa ti won pa awon eyan yi ko da be a si ni kolori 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 na o ba wa se oro oni bo se be fe ri na lo se kori e wo e mo ja soro ju e mo ja soro ju Yoruba gan fun ara wa e je ka wa gan na e ja ronu baba Ogunde ki le ri wi edit oyo ma le Yoruba sora won edit e je omo oyo ma le mo ki ni o e ku abo
Ayọ̀délé òye wọlé àdábálẹ̀ mo kí yín. Mama wipe en ba bomi se won ko ah omo bonje en ba bore ofe en ko na o ba duwa yi te bayi na ni gohun e lo pada wo e lo wo program won lati bere tabi ke pade wa lori YouTube e ma ri be won premiere lowo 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 bayi mi soro yi e lo sibe eyan sha ti gbe si e ma ri wa nbe e ko da yu agbola e ma ri wa nbe to ba de je pe tu be tu wo lori Facebook na ni aye wa e tu wo nbe ko to di pe mo n tesi waju e je ki tun ran wa leti pe lojo Thursday October 1st lojo Thursday October 1st mo mo ku won be se iwode iwode worowo ni iwode iwode worowo won be kakiri agbala aye ni bi kibi ta omo Yoruba wa yin ta ba wa ni DMV DC Virginia and Maryland lo nje be e ja pade ni DC 1600 Pennsylvania opposite White House e ba ti mo ile ti are Trump ngbe ibe ni e ti ja pade lago mokanla e ja ti mo de lago mesan o nijo Olorun the first yi e ja ti mo de be baba lo ta gan wa nbe funra re da yo gbo la radio TV yo wa nbe live a jo cover gbo nkan to nsele nbe ni a fe ki Yoruba o tesiwaju abi se won fe ki Yoruba o tesiwaju oke la wa gbo do jabo oke Yoruba wa mi o gbo do jabo eleyi mo fe se ki omo oba a kiyetun ko ba so fun wa pe oke la wa a gbo do jabo ajabo ti eba Lele lele lele